Diamond lágbádé fún ọ̀rẹ́ wa. Ibẹ̀ la gbé pawó. Diamond lágbádé fún ọ̀rẹ́ wa. 88.7. Diamond lágbádé fún ọ̀rẹ́ wa. Àti Dáṣíwájú. Diamond lágbádé fún ọ̀rẹ́ wa. Diamond FM 88.7, shining supreme. What did I say, huh? What did I say? I told you no touchy. Now you suffer the bite of the lion and the clenching jaws of an alligator. No touchy, especially not a fan of that. From the news desk of Diamond 88.7 FM Ilorin, this is News on the Hour. In the headlines, seen India-Pakistan tension soar as New Delhi launches strikes, Islamabad claims retaliation. In sports news, Flying Eagles coach Zubairu warns against complacency ahead of crucial clash with Kenya. Good afternoon and thank you for staying with us on Diamond 88.7 FM Ilorin. This is the news on the hour. I am Bisola. Oduwole Suleiman. We'll bring you details of the news after this break. Please stay with us. Welcome back from that short break. Please note that you can listen to us via our website www. Ministerial Press Briefing held at the National Press Center in Abuja. It stressed the media's role in shaping public perception and supporting national security, urging journalists to be mindful in their reporting of terrorism and criminal activities. The legal team representing Martins Ose, popularly known as Very Dark related matters such as Ose's social media earnings, tax records, nightclub appearances involving Naira notes, and comments made about a Nigerian gospel artist. The Senate on Tuesday deferred the long-awaited passage of President Bola Tinubu's tax reform bills to Wednesday, citing the need for proper scrutiny. Still in the news, retired military officers and lawmakers have renewed calls on the federal government to urgently equip the Nigerian armed forces amid growing fears over the resurgence of Boko Haram and the escalating wave of deadly attacks in the northeast. Despite record-high budgetary allocations to the defense sector, 4.91 trillion naira in the proposed 2025 budget, the lawmakers during Tuesday's plenary expressed outrage over the recent attack on a military facility in Giwa, Borno State, describing it as a disturbing indication that insurgents are better armed than Nigeria's security forces, proved capabilities on the ground. The National Association of Polytechnic Students, NAPS, has issued a 5-day ultimatum to the Nigeria Education Loan Fund. 0.9% of Nigeria's estimated 28.1 million students, and formal petitions to both the Department of State Services at DSS and the Economic and Financial Crimes Commission, EFCC. Moving on to news in Ondo State, the Ondo State government has debunked allegations made by Cocoa Farm, the Bank of Agriculture, purportedly in collusion with the state government. In response, Governor Lucky Aiyedatiwa's chief press secretary, Mr. Ebenezer Adeniyo, issued a statement on Wednesday dismissing the allegations as baseless and aimed at tarnishing reputations. And lastly, on the local scene in Kwara State, the Kwara State Ministry of Finance has announced impressive fiscal milestones for the first quarter of 2025. Showcase was reaching you from Diamond 88.7 FM Ilorin. We take a short break. When we return, India-Pakistan tension soar as New Delhi launches strikes. Islamabad claims retaliation. We'll bring you this story on the foreign scene and some others in the world of sports. Do stay with us. Follow
us on social media, Facebook. Gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé, kì í sì rẹ̀ mí, bẹ́ẹ̀ ni kì í sú mi. Àwọ̀ mi sì ń jí pépépé síbi ìtọ́mọ tuntun lójoojúmọ́. Ẹ fẹ́ mọ̀dí abájọ. Monomin Plus atẹ́jẹ̀ṣe oògùn tó ń fi epo ẹja cod liver oil ṣẹjọ́ ẹ̀ food supplement ni. Èròjà ẹ peléke, ó ń tara ṣe, ó ń mára dán, ó ń jẹ́ kọ́mọdé dàgbà dáadáa. Welcome back from that break. If you're just tuned in and joining us, you're still listening to the news on the hour, reaching you from Diamond 88.7 FM. In Lashkar, Taiwo, and Jaish-e-Mohammed groups were targeted. However, Pakistan has painted a starkly different picture. Lieutenant General Ahmed Sharif Chaudhry, spokesperson for Pakistan's armed forces, said at least 26 civilians, including children, between Washington and Beijing on trade since U.S. President Donald Trump imposed sweeping tariffs of 145% on Chinese imports, sparking a swift retaliation from Beijing with its own 125% duties on U.S. goods. According to official statements released on Tuesday, U.S. Secretary of Treasury Scott Bessent and U.S. Trade Representative Jamieson Greer will lead the American delegation. China will be represented by Vice Premier He Lefing. Beijing leaders. Kenya, on the other hand, remains winless and rooted to the bottom after 2 losses, despite the apparent gulf between the two sides on paper. Coach Zuberi insists the Flying Eagles must remain vigilant and focused. We are preparing very well. As you can see, we are out for the last training before the match tomorrow. And they should not underestimate or underrate the Kenyans. They are not a bad side. The fact that they don't have points does not reduce anything from them. So we are going to approach the match with all sense of seriousness to make sure that we carry the day tomorrow. Still in sports news, Inter Milan head coach Simone Inzaghi has said his side deserves their place in the UEFA Champions League final after a thrilling 4-3 win over Barcelona at the San Siro on Tuesday night, which secured a dramatic 7-6. Legal team demands release or arraignment of very dark man as EFCC defends arrest. Polytechnic students issue a 5-day ultimatum over alleged irregularities in student loan disbursement. Kwara records 16% revenue surge in first quarter of 2025, credits tax reforms. On the foreign scene, India-Pakistan tensions soar as New Delhi launches strikes. Islamabad claimed you kindly contact the Diamond FM newsroom number on 091 606 27 526 091 606 27 526. Do join us at 3 p.m. for the news flash and at 5 p.m. for the news across the world for a comprehensive package of these stories and many others. Log on to our website www.diamondfm.net to keep up to date with us from any part of the world. You can also download our app on Google Play Store and iOS Apple Store. Diamond FM. Follow all our social media pages. 7 FM, Ilorin. Diamond 88.7 FM. We've got you. You cannot control me. You cannot. Okay. You can have a little control, but I'm still in charge. I can attack any minute, but you can control for like a second. Oh, that's nice. That's really a spot right there. We know exactly how the... Mélòó la ń kà nínú eyín Adípèlé Diamond 88.7 FM ọ̀rẹ́ tímọ́tímọ́ tí kò ní fi í sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. látinú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ké sí àwọn oníròyìn kó ràn ìjọba lọ́wọ́ nígbà tí wọ́n kọ ìròyìn lórí ọ̀rọ̀ ètò ààbò nílẹ̀ yìí. Àwọn ẹgbẹ́ agbẹjọ́rò Very Dark Man fún léde bó ṣe wà ní àhámọ́ àjọ EFCC sí ilẹ̀ Pakistan. Olùkọ́ni ikọ̀ Fly Eagles sílẹ̀ yìí Suberu fóun léde ké sí àwọn ikọ̀ rẹ̀ kán má gbàgbéra nígbà tí wọ́n wá kó pẹ̀lú ilẹ̀ Kenya. Ẹ̀ka san àsìkò iṣẹ́ òní ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ìkànnì Diamond 88.7 tó wà ní Ìlọrin
ní ìpínlẹ̀ Kwara. Taiwo Adeyemi lóníròyìn yẹn. pa nítorí tí o fẹ́ láti ṣe bẹ́ẹ̀ ṣùgbọ́n sinmi rírannu mọ́ gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ kan sí àwọn ìṣòro tó ń kojú orílẹ̀-èdè yìí lápapọ̀. Kódà bí o bá tilẹ̀ kó gbogbo ohun tí í ṣe tirẹ̀ kúrò nílé síbẹ̀ ilé ẹni ní ilé ẹni, ìlú rẹ ní Nàìjíríà jẹ́, yóò máa gbé ọ lọ́kàn lájò. Ìmọ̀ràn yìí ló ń dé sétí ìgbọ́yìn láti ìkànnì Diamond 88.7 Ìlọrin. Jáwọ́ láti máa bu ọlá fún àwọn ọ̀daràn lójú náà láti má ṣe àkóbá fún ètò ààbò ilẹ̀ yìí. Mínísítà nílẹ̀ yìí fún ọ̀rọ̀ ròyìn àti ìtanijí aráàlú Mohammed Idris ló fún un léde nígbà tó ń sọ̀rọ̀ lónìí níbi ìpàdé ẹlẹ́ẹ̀keje tó jẹ́ jísọ iṣẹ́ ìrìnjò fún iléeṣẹ́ ìjọba ilẹ̀ yìí tó wáyé ní gbọ̀ngàn àwọn oníròyìn tó wà nílùú Àbújá. Gẹ́gẹ́ bó ṣe ìràwọ̀ ẹ̀bẹ̀ sáwọn oníròyìn ipò parí bidibi ilé ẹjọ́ láti ọjọ́ kìíní oṣù karùn-ún tó ti fi páńpẹ́ òfin gbé nígbà tó ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn oníròyìn ní àná ọjọ́ ìṣẹ́gun. Zainab Ortega tó jẹ́ ìkan lára àwọn agbẹjọ́rò rẹ̀ ṣàlàyé wípé ó ní wọ́n fọwọ́ lẹ́nu wò níwájú ìkan lára agbẹjọ́rò rẹ̀ Marvin Omorogbe láti ọwọ́ àjọ EFCC. Ortega kàmínú wípé àwọn àbádòfin láti mú àtúntò débá owó orí nílẹ̀ yìí. Wọ́n ṣàlàyé gbèsè náà ni láti fi ààyè gbà káwọn aṣòfin yẹ àbádòfin òwò lẹ́bẹ̀lẹ́bẹ̀. Ìgbésẹ̀ náà ló wáyé lẹ́yìn oṣù díẹ̀ tí ó jẹ́ pé wọ́n ti ọkọ̀ gbé síwájú wọn látọwọ́ ààrẹ Bọ́lá Tinubu. Àwọn àbádòfin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀hún ó ní àfojúsùn ìṣàkóso ààrẹ Bọ́lá Tinubu láti rí pé ilẹ̀ yìí ń pa owó wọlé sí pàápàá jùlọ owó wọlé tí wọ́n máa san lórílẹ̀‐èdè yìí. Ìgbésẹ̀ wọn ṣe bẹnu àtẹ́lù bó jẹ́ pé àwọn ọ̀rọ̀ wọn tí wọ́n jẹ́ àwọn ọmọ lẹ́gbẹ̀mọ́ aṣojú-ṣòfin wọ́n ti buwọ́ lu àbádòfin ọ̀hún nìkan bíi ọ̀sẹ̀ méjì sẹ́yìn. ṣeéṣe ìkọlù sí bùbá àwọn ọmọ ológun Gíwà tó wà ní ìpínlẹ̀ Borno. Wọ́n ṣàlàyé pé gbèsè náà ti farahàn wípé ọwọ́ àwọn agbésùmọ̀mí ti ń dun àwọn òṣìṣẹ́ aláàbò nílẹ̀ yìí. Ahmed Jahar tó wà láti inú ẹgbẹ́ òṣèlú onítẹ̀síwájú APC ní ìpínlẹ̀ Borno tẹnumọ́ wípé àwọn agbésùnmọ̀mí Boko Haram ó ní wọ́n ń lo àwọn irinṣẹ́ tó lágbára tí wọ́n sì ń wa alùpùpù tuntun tó jẹ́ kí ní báyìí ọwọ́ wọn ó ti ń dun àwọn ọmọ ológun ilẹ̀ yìí. Wáyé o, àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gbogbo nìṣe nílẹ̀ yìí ti fún àjọ tó wà níjànú yá àwọn ọmọ ilẹ̀ yìí lówó láti kọ́kọ́ netfund ní gbèdéke ọlọ́jọ́ márùn-ún láti kólédè ẹ̀kúnrẹ́rẹ́ owó tó ti péyàmọ́ tó sì yá àwọn akẹ́kọ̀ọ́ nílẹ̀ yìí látàrí ẹ̀sùn pàṣípààyò owó tó léde ìjáde kan tó léde ní òní látọwọ́ ní ìpínlẹ̀ Ondo. Ìjọba ìpínlẹ̀ Ondo ti tako ẹ̀sùn kan tó léde látọwọ́ àwọn àgbẹ̀ oníkòkó ní ìjọba ìbílẹ̀ Òdìgbò ní ìpínlẹ̀ ọ̀hún wípé oko wọn tó wà nínú gbọ́ọ̀bà Olúwa ọ̀nà wọn ti tà fún iléeṣẹ́ aládàáni kan Sao Agro Allied Service Limited. Ní báyìí wọ́n sì ti lé wọn kúrò ní orí oko wọn tí wọ́n ti rí ọwọ́ múlẹ̀ sẹ́nu àfọ̀n. Ẹni tó jẹ́ akọ̀wé ọ̀rọ̀ ròyìn fún gómìnà Lọ́kẹ́ Ayédàtiwa ti ìpínlẹ̀ Ondo Ebenezer Adeniyi ṣàfọ̀mọ́ rẹ̀ ní òní wípé ọ̀rọ̀ ọ̀hún àti ẹ̀sùn náà ọ̀nà jẹ́ òfégè. Ìgbésẹ̀ náà sì ni láti rí i pé wọ́n ta ẹ̀rẹ̀ sí aṣọ àlà ìjọba ìpínlẹ̀ Ondo náà ní ìpínlẹ̀ yìí. Ọ̀mọ̀wé Awuwo Nuru ṣàlàyé wípé ìjọba ìpínlẹ̀ Kwara ó ní ó ti pa owó tó jẹ́ pé ó lé ní ìdá mẹ́rìndínlógún nínú ọgọ́rùn-ún kan ju ètò pa níwòyí ọdún tó kọjá lọ. Wá tẹ̀síwájú pé ní báyìí ìjọba ṣetán láti rí i pé ìgbésẹ̀ ọ̀kìn ó tẹ̀sán ìgbésẹ̀ náà ló wáyé pẹ̀lú ìfarajìn àti àtúntò tó lè ní ẹ̀ka owó orí. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. nígbà tó o bá ń sùn lọ́wọ́ ara ríro ó kàn jàǹgbọ̀n lọ́wọ́ sẹ́ńpẹ́ ó kàn jàǹgbọ̀n jẹ́jẹ́jẹ́ níṣẹ́ rẹ̀ kò mú nira lọ́wọ́ rárá ẹ̀fọ́rí ìrora wà gbígbà ó sẹ́ńpẹ́ ọkọ̀ yín ti dé. pírí lolongo jí ẹ̀kìrì jí gbọ́ra tàná dànù sẹ́ńpẹ́ night lẹ́yìn iṣẹ́. wà gbígbà ó sẹ́ńpẹ́ ọkọ̀ yín ti dé. ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM Diamond. tó jẹ́ pé ó dojú sun àwọn àgbésùnmọ̀mí pàápàá jọ ti gbẹ̀san ìkọlù tó wáyé
tó ti já okùn ẹ̀mí àwọn ọmọ ilẹ̀ India tí wọ́n tó mẹ́rìndínlọ́gbọ̀n nígbà tó ń fún wọn léde ó ṣàlàyé pé àwọn ṣe ìkọlù náà sí bùbá tó jẹ́ ti àwọn ikọ̀ agbésùmọ̀mí laka Taiwo àti ikọ̀ agbésùmọ̀mí Jai Mohammed ilẹ̀kùn pé láìpẹ́ lájùlọ ó ṣe ṣe káwọn náà gbẹ̀san ìgbésẹ̀ náà. síbẹ̀ ní ilé òkèrè ilẹ̀ Amẹ́ríkà àti ilẹ̀ China yóò padà jókòó ìfikùnlukùn nílùú Switzerland ní ọ̀sẹ̀ yìí láti wá ọ̀nà àbáyọ sí fàáfà tó wáyé lórí àfikún owó orí tí ilẹ̀ méjèèjì ń gbé lé orí ara wọn. ilé ọ̀hún tó wáyé fìdí ẹ̀ múlẹ̀ nígbà àkọ́kọ́ ní ìgbákejì adarí ilé ọ̀hún ilé bẹ́ǹgì òní yóò ṣojú ilẹ̀ China níbi ìpàdé ọ̀hún. lábala ìròyìn eré ìdárayá ní ikọ̀ Flying Eagles ilẹ̀ yìí ṣe ń gbáradì bí ó ṣe wà kó pẹ̀lú ilẹ̀ Kenya nínú ìdíje ilẹ̀ adúláwọ̀ náà kò tí ì tó. Lan Simon Isagi ti ṣàlàyé wípé ó tọ́ kí ikọ̀ ọ̀hún kọ́wọ́ abala àṣekágbá ìdíje UEFA Champions League pẹ̀lú bó ṣe gbẹ̀wúrò sójú ikọ̀ Barcelona pẹ̀lú àmì ayò góò 4-3 nígbà tó pàdé láṣàlẹ̀ àná pápá ìṣeré San Siro nígbà tó sọ̀rọ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún. Isagi gbóṣùbára máde fún àwọn agbábọ́ọ̀lù rẹ̀ wọ́n ṣe fi akọ̀yọ̀ ó tẹ̀síwájú pé bákà ikọ̀ náà ló jẹ́ ikọ̀ tó ṣe pé nígbà tán pàdé ó fakọ̀yọ̀ nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún tó yẹ ti fún àjọ netfund ní gbèdéke ọlọ́jọ́ 5 láti kọ léde ètò ti jẹ́ àwọn akẹ́kọ̀ọ́ nílẹ̀ yìí. ní ìpínlẹ̀ Kwara a kà fún yín pé ìjọba ìpínlẹ̀ Kwara ti pa àfikún ìdá 16 nínú ọgọ́rùn-ún kan 98 ó ní ìjọba ológun ilẹ̀ nígbà náà tí ọ̀gágun Sani Abacha ń darí tú òkun lọ́rùn àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n tó 140 púpọ̀ wọn ó ní wọ́n jẹ́ àwọn olóṣèlú àti àwọn oníròyìn. ní báyìí ẹ ti mọ̀. ẹ lè pè sórí nọ́mbà yìí 0916 0627526 0916 0627526 fún ròyìn tó bá ń lọ ní agbègbè yín. ti lọ ẹgbẹ́ mi ti joyè láwùjọ ó yẹ kémi náà ó ti jẹ ó wá dáa bẹ́ẹ̀ bákan méjì nílé ayé